Olódùmarè ọ̀dọ̀wẹ́ o ìwọ ìwòrì ẹni ìwòrì di méjì ọ̀dẹ̀rín ló dífá fún ọlọ́fin àgbòdì wọ́n rán níjọ́ tó rúbọ àìkú wọ́n ní ó rúbọ ó ru ó ṣe kò kú mọ́ ìyẹn àwọn awọ ẹ̀ ń yin fá ẹsẹ̀ tọ́nà ijó fà á ọ̀yànù kó tó lórin awó bá yọ sí lẹ́nu ní bá ń kọrin wípé ó ṣe ó Jésù a ò máa yán ó ṣe ó Jésù. Àrísáré lọmọdé régún àgbàgbọ̀n lobìnrin gbọ̀n orò kí gbogbo èèyàn máa fọwọ́ tèmi wọ̀ mí lónìí o ǹjẹ́ ó di gbẹrẹ fún mo fọ̀rọ̀ yìí mo ń tábà gbẹrẹ fún ó di gbẹrẹ fún o mo ti fọ̀rọ̀ yìí mo ń tábà gbẹrẹ fún èmi balógun èmi ò lára kankan bú o ó ṣe wò